kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí ṣojú ọmọ Yorùbá káàkiri ayé. Ètò tó ń kìlọ̀ ìwà fún Fúlàní wípé ìtí ẹ jí ọmọ Yorùbá gbé, ìtẹ́ jí wa gbé tó. Ètò tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ Yorùbá ilé ti yá, ẹ̀jẹ̀ àlọ́. Ètò kan tó ní tó ń ṣàlàyé nípa ìtúnisílẹ̀ lóko ẹrú tí wọ́n fi ọmọ Yorùbá sí. Lágbára Ọlọ́run, a ò ní ṣerú ẹgbẹ́ wa. Yorùbá ni olórí, wọ́n kàn mọ̀ọ́mọ̀ dà wá pọ̀ ni. A ti ń ṣe ìjọba wa kódà kóyìnbó tó dé sílùú Nàìjíríà. Yorùbá ti ń ṣèjọba bọ̀ síwájú kóyìnbó tó dà wá pọ̀ kí wọ́n tó kọ́mọ lùbọ́ pẹ̀lú àwọn ẹ̀yà tó kù. Yorùbá ti ń ṣe olórí síwájú kó tó di kóyìnbó sọ pé dandan a gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn Fúlàní ajínigbé. Àtìgbà náà làwọn Fúlàní ti ranjú mọ́lẹ̀ Yorùbá tí ó jẹ́ pé wọ́n rí ohun àlùmọ́nì tó pọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé Ọlọ́run dá wa, ó dá wa pé Ọlọ́run dá wa, ó fún wa ní nǹkan tá a máa fi sọ̀rọ̀. Fúlàní sì ranjú mọ́. Àtìgbà náà ni wọ́n ti sọ pé dandan ilẹ̀ Yorùbá àfi kó di tàwọn, káwọn lè máa rí àwọn ohun àlùmọ́nì ibẹ̀, kí wọ́n lè máa rí ohun fi sọ̀rọ̀. Torí pé iyẹ̀pẹ̀ lásán Ọlọ́run dá fún ìlú tiwọn. Ibi tá à ń pè ní desert ó làwọn ti wá. Rìdíre tí wọ́n fi máa ń kó ẹran wọn wá sí ìsàlẹ̀ ilẹ̀ wa lọ́ràá. Gbogbo ohun tí ń jásí tó ń jẹ́ òjò, ó ń rọ̀ lásìkò, oòrùn ràn lásìkò, gbogbo ẹ̀ ló dá nílẹ̀ Yorùbá. Wọ́n wá wò pé bọ́kànràn ká máa da màálù wá, ẹ̀ wá ṣe jẹ́ àfibẹ̀ ṣe lé, kákúlé wọn dànù, ká sọ wọn dẹrú, kó já wa lá máa pàṣẹ lẹ̀ wọn. Eléyìí ni tí Fúlàní gbà lérò láti ṣe nílùú wa. Àmọ́ kinní kan dá mi lójú. Tí ò bá tí ì ṣe pẹ́mi tí ì bọ́ lára wa, a kì í ṣe arìnrìn, a sì nígbà kí Fúlàní kí wọ́n wá fi ilé wa ṣe bùgbé, kí wọ́n wá sọ wá dẹrú ní ilẹ̀ bàbá wa. Ìdí rèé tá a fi ń fohùn síta, tá a fi ń pariwo wípé bó bá kú kànràn kí ẹ fi ológbò, kẹ́ ẹ fi ṣe ọdẹ, kẹ́ ẹ fi ṣe akápò ẹkùn. Ọmọ ẹranko mà yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ mà ní. Bó kànràn kẹ́ ẹ ní kó lógìnní kó wá ṣakápò ẹkùn. Ó kú dá o, kó ní kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. La fi sọ fún wọn wípé ìtẹ́ máa fi wá láti ilẹ̀ yín nílẹ̀ Haúsá. Irú tẹ́ ṣe fún àwọn Haúsá, tẹ́ sọ wọ́n dọ̀dẹ̀, tẹ́ gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ wọn, tó sì jẹ́ ilẹ̀ ń pàṣẹ lẹ̀ wọn lé wọn lórí. Gbogbo ọba wọn pátá àwọn Fúlàní níjọba ń bẹ̀. Gbogbo ohun tó tọ́ sí àwọn Haúsá, Fúlàní ló máa ń jẹ gbogbo ẹ̀. Irú ẹ̀ náà ni wọ́n fẹ́ ṣe ń bí. Làwa fi sọ pé rárá o, àfi káyà aṣọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀ o. Àwọn òkúkú sọ pé àgùntàn wa, ewúrẹ́ wa ò lóhùn ò bá gùntàn ṣe. Ṣùgbọ́n àgùntàn wọn ti sọ pé ọmọ ìyá àwọn òbí dúdú. Ó kú dà kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. La fi gbé ètò yìí kalẹ̀ wípé kóhun náà jẹ́ ètò kan tí ó máa fi ohùn síta lórí wípé báwo lọmọ Yorùbá ó ṣe bọ́ lọ́wọ́ àwọn aṣekúpani lójijì, àwọn agbẹ̀mí lẹ́nu ẹni, àwọn agbowó lọ́wọ́ ẹni tó gbẹ̀mí ẹni, àwọn Fúlàní alọ́kólóhùn kígbe. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò tòní. Àrà ọ̀tọ̀ máa ní ó jẹ́ nítorí wípé gbọ́ngbọ́n ó tún kàn sí. Ẹ wá ké sálára o, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ètò Yorùbá Nation Now ti dìde, ó ti jáde síta lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV BGI TV, ìyẹn lórí YouTube tá à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, tá a sì ń jẹ́ Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram. Èyíkéyìí tẹ̀yin bá ti ń wò wá ń bẹ̀, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, ẹ ṣáà máa follow wá ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ ṣáà máa tẹ̀ sójú ẹ̀, ẹ máa tẹ̀ sí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀ ní ṣá o, àti Facebook àti Instagram àti YouTube, tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀ ẹ máa bá wa tẹ̀, kẹ́ dára wa. Mo wá níròyìn ayọ̀ kan fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook. Bí ìlú ṣe rí yìí, àwa náà jókòó àrò wípé kí ni káwa náà fẹ́ ṣe fún àwọn olólùfẹ́ wa tí wọn ò lè ṣe kí wọ́n má wo ètò wa. Ṣùgbọ́n tó sì jẹ́ pé
nǹkan le fún díẹ̀ àwa wò pé a compensate ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pàápàá jùlọ lórí Facebook a ṣe ń wo ti YouTube gbogbo àwọn tó wò wá nu YouTube most of them ló jẹ́ pé Ọlọ́run gbà fún àmọ́ ọmọ Nàìjíríà Facebook làwa ń wò jù bó bá jẹ́ bẹ́ẹ̀ fún owó tẹ́ fi ń ra dátà àti plan ẹ̀ pé a máa fún yín fún owó dátà tẹ́ fi ń wò wá ẹni 10 lágbára Ọlọ́run láàmà fún ní 5,000 ní ọjọ́ Monday àti ọjọ́ mi àti ẹ̀ní dájọ́ gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń wò wá á kàn déédé ṣe lọ́jọ́ kan tẹ́ ẹ̀ ní mọ̀ ọjọ́ méjì náà la máa fi ṣe lọ́sẹ̀ the sum of 5,000 fẹ́ni 10 bó o láti máa wá ṣe bó bá ti ṣe ni pé ẹni tí ó gba owó náà àkọ́kọ́ ó gbọ́dọ̀ jẹ́ nínú àwọn tó ń fọ́lò wa lóòótọ́ tí wọ́n ti tẹ fọ́lò tí wọ́n ti ń fọ́lò wa tó jẹ́ olólùfẹ́ wa ẹlẹ́ẹ̀kejì ni pé a máa béèrè àwọn ìbéèrè kan nínú ń tá a ti sọ a máa béèrè ká lè mọ̀ pé lóòótọ́ lẹ wò ó kì í ṣe pé ẹ̀kan wá ẹ wá gbowó ẹ̀dẹ̀ lọ bẹ́ẹ̀ rárá a máa béèrè péré ti báyìí ẹni 10 àkọ́kọ́ tó bá kọ́ gbà á lágbára Ọlọ́run á pè yín fúnra wa á ní kẹ́ send account yín ẹ send account náà ránṣẹ́ á sì transfer 5,000 s'account láti fi ran ọmọ Yorùbá tí ń wò wá lóòótọ́ láti fi ràn lọ́wọ́ bẹ́ẹ̀ láti máa ṣe lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ lágbára Ọlọ́run a ní dárúkọ ọjọ́ kan a ní sọ péjọ báyìí a kàn déédé gbé wá tẹ́ bá ti rí tá ti béèrè ẹ ṣáà máa fìdáhùn ẹ̀ ránṣẹ́ ṣùgbọ́n tá bá wo ẹni tó fìdáhùn ránṣẹ́ tó bá jẹ́ pé ẹni tí ò tí ì fọ́lò wa ìyẹn ni pé tọ̀hún ò kì í ṣe olólùfẹ́ wa nìyẹn o ó fi hàn pé tọ̀hún ò ń ṣe olólùfẹ́ wa so a ní fún kódà kó gbáǹsà a ní pè sí owó yẹn tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa lóòótọ́ ẹ máa tẹ̀ fọ́lò láti lè fi compensate àwọn tí wọ́n ti ń fọ́lò ẹlòmíì ti fọ́lò wa láti ọdún 2 sẹ́yìn nísìn tá a ti bẹ̀rẹ̀ ìkànnì yìí gbogbo yín náà a ṣe nǹkan kan fún yín rí àsìkò tó tá a máa fún yín ní reward ìyẹn nìkan kọ́ a máa pe àwọn káàdì ìpè lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìyẹn lè jẹ́ ọ̀sẹ̀ kan ìyẹn lè jẹ́ oṣù kan a ṣá máa pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò dẹ́ ṣe káàdì kékeré àwọn káàdì tí ó máa wọ́ọ̀tì bíi 1,005 la máa pè jáde tẹ́yìn náà máa tó fi ṣe fàjẹ́ láti fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ẹ dúró tì wá ní tipápátá ìyẹn lórí Facebook nìkan láti bẹ̀rẹ̀ yẹn tó bá yá a bọ̀ sórí YouTube. Yes, ẹ jẹ́ ká lọ sí ohun tá a gbé wá sọ́jà lónìí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ó tún ti ṣàánú wa ó tún jẹ́ kójú ọ̀rọ̀ oṣù tuntun gbogbo wa ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù yìí November 1st ẹ̀mí wa náà ni ó parí ẹ̀ láyọ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ 2022 ti ń lọ ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ 2022 yóò kù parí ẹ̀ láyọ̀ àtàlàfíà láàyè àti láàyè rere lágbára Ọlọ́run tó ẹ bá ń pe gbogbo ọmọ Yorùbá o àwọn Miyetti Allah àwọn tí Fúlàní ajínigbé àwọn ẹgbẹ́ wọn náà ń pè ní Miyetti Allah àwọn ẹgbẹ́ gbogbo àwọn táwọn Fúlàní ìtara wọn wọlé ni wọ́n ń pè ní Miyetti Allah ìjọba dẹ̀ ń wò wọ́n ó gbà wọ́n láyè ṣùgbọ́n Yorùbá gbogbo àwa tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá nation criminal àwa but àwọn Miyetti Allah yìí àwọn dáa kò sí wàhálà fáwọn àwọn Miyetti Allah yìí o oríṣiríṣi ni wọ́n ti dánwò tíjọba ń wò wọ́n ìjọba ò lọ ká olórí wọn mọ́lé lóru kíjọba ní kí DSS lọ gbé o bẹ́ẹ̀ torí pé ó ti jẹ́gbẹ́ Fúlàní wọ́n free àìmọye kan náà dẹ̀ ti ṣe tí wọ́n tún sọ pé àwọn làwọn wà ń díẹ̀ tí wọ́n fi hàn pé àwọn there was even a time tí ìjọba pe olórí wọn sí Aso Rock l'Abuja mi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ ni ó yẹ kí n wá fídíò ẹ̀ jáde kí n play ẹ̀ka yé rí tíjọba ń bẹ olórí wọn àti sẹ́kítírì wọn pé báwa báwọn èèyàn yín sọ̀rọ̀ ìyẹn àwọn Fúlàní ajínigbé pé kí wọ́n sì ṣe sùúrù náà dáwọ̀ sígbà tán fẹ́ parí ìjọba first tenure tí wọ́n ń bẹ àwọn Fúlàní ajínigbé pé ẹ sì ṣe sùúrù náà àfúnyín níye báyìí kẹ́ ẹ bá wa fún àwọn èèyàn yín
kán má jiyàn gbé for now kán jẹ́ káṣẹ́ election tán. Mo ní fídíò ẹ̀ o màá wá béèyàn bá ní kí n send ẹ̀ màá wá lórí YouTube wà láì wà lórí YouTube mo ti lórí. Ìjọba ń fi ọwọ́ ra àwọn lórí ṣùgbọ́n ó dọ̀yà há gbogbo àwọn ẹgbẹ́ tó kù ní ìran tó kù. Ṣé dáadáa ni Miyetti Allah ṣe ilẹ̀ Yorùbá ló ń ṣe Nàìjíríà àbá burú? Miyetti Allah kan náà ètò ti wá dìde wọ́n tó ti wá sọ̀rọ̀ míì. Kí ni wọ́n sọ? Amẹ́ríkà sọ̀rọ̀, Europe sọ̀rọ̀, àwọn countries ń sọ̀rọ̀ lórí bí Àbújá ò ṣe safe tó. Miyetti Allah wá dìde wípé tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà má ṣẹlẹ̀ pé tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà má ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ káwọn máa jí yín gbé mọ́ pàápàá jùlọ àwọn àgbẹ̀ yín tó lọ sóko táwọn lọ ká mọ́ táwọn máa jẹ gbogbo kó wọn tó bá dẹ̀ sọ̀rọ̀ táwọn máa pa wọ́n dànù tẹ́ ẹ bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ nǹkan condition báyìí làwọn fẹ́. Mo fẹ́ ka condition náà jáde kẹ́ ẹ lè mọ̀ pé ṣe pé mo sọ látòrí o. Tribune ó wà nù Tribune inú Tribune láti lọ yọ jáde. Wọ́n ní pé Miyetti Allah list conditions for peace in troubled communities. Kí gbogbo bí tí wàhálà wà o Miyetti Allah ti sọ condition fúnjọba ń tẹ́lẹ̀ ṣeré tán ní jí àwọn èèyàn yín gbé tí wọ́n ní pa wọ́n mọ́ ní Nàìjíríà. Gbogbo àwọn ibi tí táwọn ti ń jí wọn gbé yẹn ẹ̀yẹn sáṣe nǹkan báyìí fáwọn ẹ̀rí pé kò ní sí wàhálà mọ́. Ẹjọ́ ṣé Miyetti Allah ló ní ìlú ni àbí gọ́ọ̀mẹ̀ntì tá a dìbò yàn? Láti lè fi yé wa pé ìwé wo ẹjẹ́ nǹkan délẹ̀ mò ń bọ̀. Wọ́n ní olórí wọn the leadership of the Miyetti Allah Counter-High, a Fulani socio-cultural association, on Monday lánàá listed conditions and measures that government and communities must take to restore lasting peace, unity and tolerance among farmers and others in various troubled communities across the country. Wọ́n ní pé ní ọjọ́ Monday lánàá yìí àwọn ẹgbẹ́ Miyetti Allah Counter-High orúkọ wọn nìyẹn, ẹgbẹ́ tí àwọn Fúlàní ti ń jáde tán ti ń jíyàn gbé. Wọ́n ní ẹgbẹ́ yẹn wọ́n lọ sọ pé wọ́n fún níjọ́ Monday lánàá wọ́n list gbogbo àwọn conditions tíjọba máa meet káwọn tó lè stop jíyàn gbé àti wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin agbègbè táwọn ti ń ṣiṣẹ́ táwọn ti ń dọ́ṣẹ́ wò táwọn ti ń jáwọn èèyàn gbé àti àwọn Fúlàní àwọn n tó lè máwọn Fúlàní àwọn stop. Condition náà rèé. One of the conditions is the need for immediate designation, gazetting and development of all the 415 grazing reserves across the state. Wọ́n ní condition àkọ́kọ́ gbàrà ó ní kí ìjọba ya àwọn igbó kan sọ́tọ̀ fún àwọn ilẹ̀ kí wọ́n ya máàkì ilẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n á wá gbin àwọn igbó oríṣiríṣi tí àwọn Fúlàní àwọn lè máa ti jẹun. Gbogbo ilẹ̀ gbogbo olùpátá nídìí ó Nàìjíríà 415 grazing reserves tí wọ́n ti ṣe láyé ìgbà yẹn kíjọba lọ resuscitate kó lọ gbé wá padà ilẹ̀ tán ní gbogbo Ògùn state ẹ gbọ́dọ̀ fún wọn nílẹ̀ pé ibi yóò àti yọ̀ọ̀dá fẹ́yìn ọ̀gá wa ibẹ̀ làwọn àwọn bàálù yóò ti máa jẹun. Grazing reserves lèdí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní kọ́ gèsè tiẹ̀ kó dẹ̀ wà lákọọ́lẹ̀ kíjọba fọwọ́ tẹ̀lú gbà wípé ìfúlàní ló ní bí o ìbàjẹ́ 20 acres ìbàjẹ́ 100 acres state kọ̀ọ̀kan gbọ́dọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe fáwọn ní community kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n randa ni wọ́n ti operate l'Abẹ́òkúta community yẹn gbọ́dọ̀ ní games reserve tí wọ́n máa grazing reserves tí wọ́n máa ṣe síbẹ̀ gbogbo àwọn ibi tán ti operate wọ́n gbọ́dọ̀ ní grazing reserves. Ṣé ti gbọ́ bá àwọn ọ̀gá wa náà sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn otherwise wọ́n sì máa jẹ́ èèyàn ọmọọṣẹ́ wọn gbé. Wọ́n ní this was contained in the communique released at the end of the expanded National Executive Council NEC meeting in Abuja on Monday under the leadership of the national president of the association Alhaji Bello Bodejo.
òun náà lọ bá wọn ṣe meeting NEC, National Executive Council. Fúlàní ló ní Nàìjíríà. Àwọn náà wà náà tọ́jọ́ ṣe NEC meeting. NEC ó ní àjọ gbogbo àwọn tí wọ́n ṣe olórí ilẹ̀ Nàìjíríà. Àwọn ministers wà bẹ́ẹ̀, àwọn special advisers, àwọn governors, àwọn gbogbo wọn. NEC, Minister for Defence, Special Adviser on Defence, gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀. So ibẹ̀ ni ẹni tó jẹ́ national president àwọn Miyetti Allah ló ti sọ̀rọ̀. Alhaji Bello Bódèjò ló sọ̀rọ̀ pé tó tẹ́ bá fẹ́ kí wàhálà kúrò Nàìjíríà, káwọn Fúlàní àwọn má jìyín gbé mọ́, kí àwọn ọdẹ àwọn àgbẹ̀ yín kí wọ́n máa lọ sóko, kán máa dé láyọ̀ àtàlàfíà. Ntẹ́ ìṣeré nǹkan àkọ́kọ́ grazing reserves ẹ lọ dá padà. Number 1 nìyẹn. Mo kàn fẹ́ summarize ẹ̀ ní o. Yàtọ̀ fún yẹn wọ́n ní kí wọ́n ṣe omi. He said the NEC also suggested that such steps should include the building of earth dams. Ṣé gbọ́ kí wọ́n ṣe àwọn omi adágún tó máa ṣe fáwọn. Dandan ni kí wọ́n ṣe bí táwọn màálù wọn ti máa mú omi. Ẹ tún ṣe tó jẹ́ pé màálù wọn nìkan ló máa mú omi ń bẹ̀, ẹ ṣe fún wọn. Bákan náà ni pé tàbí solar borehole, tàbí kán gbẹ́ solar borehole fáwọn. Àwọn ọ̀gá Nàìjíríà náà sọ̀rọ̀ yìí, àwọn chairman solar borehole wọ́n ní ẹgbẹ́. Bákan náà ni pé veterinary clinic, ibi tí wọ́n ti máa tọ́jú màálù wọn, hospital tó jẹ́ pẹ́ranko nìkan ni wọ́n ṣe fún. Ibi tí wọ́n ti máa fún màálù lábẹ́rẹ́, tí wọ́n ti máa tọ́jú ẹ̀ tún kọ́ fáwọn veterinary clinic. You must build it for them. Then development of dairy milk collection centers, ibi táwọn ti máa gba ọyọ màálù tí wọ́n ti kí lórúkọ gọ́fúnà Ògùn State, Professor Dr. His Excellency Dàpọ̀ Abíọ́dún ṣe gbọ́ báyìí. Àwọn ọkọ̀ tẹ́ ṣe nìyẹn o. Gọ́fúnà Ọ̀yọ́ State, Professor Dr. His Excellency kí làwọn jẹ́ tiwọn náà. Ẹ bá wa pè wọ́n kọ́ wá gbọ́ Ondo State, ẹ wá gbọ́ gbogbo ìlú, gbogbo governors ẹ wá tẹ́tí gbọ́. Àwọn ọ̀gá yín sọ̀rọ̀ lọ́wọ́ sí i. Tẹ́ bá fẹ́ kọ́ jẹ́ àwọn èèyàn gbé state yín ń tẹ́ ṣe lọ́sọ̀ yìí, ẹ ṣe ibi tí wọ́n máa kọ́pì kan tó yẹ pé ibẹ̀ náà wọ́n máa kó màálù lọ́tọ́ tí wọ́n máa gba milk and dairy center, ibi tí wọ́n ti máa gba milk ní ìdí àwọn ọyàn àwọn màálù wọn. Wọ́n wá tún ní secondly they demanded an end to the alleged continuous profiling of Fulani pastoralists, particularly by Benue State Governor Samuel Ortom through his satanic anti-grazing law that has allegedly been used to confiscate and auction millions of cattle belonging to Fulanis in Benue, Nasarawa and Benue Taraba border communities. Wọ́n wá ní pé ṣẹ́rí gọ́fúnà kan wà ní Nàìjíríà yìí, gọ́fúnà tó jẹ́ pé kò gbàlẹ́yọ rárá. Ìwà tó wù ó ba àwọn Fúlàní yẹn tààrà. Gọ́fúnà Ortom wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á pe gọ́fúnà Ortom, wọ́n á dá lọ́wọ́ kọ́, wọ́n máa ká kọ́ọ̀fù sí lọ́wọ́ ni, mọ́dẹ̀ máa lọ tì mọ́ máa jídún débi pé kò ní lè lẹ́nu ọ̀rọ̀ mọ́. Àkọ́kọ́ nìyẹn, kò ní pè wọ́n kírímínà, kò ní pè àwọn Fúlàní ajínigbé kírímínà mọ́. Orúkọ tó sọ ni wọ́n ní through his satanic anti-grazing law, pé òfin èṣù tó ṣe kalẹ̀ tó ń pè ní anti-grazing law. Òun ní kọ́kọ́ gbogbo ilẹ̀ Yorùbá náà ló ní òfin yẹn o. Wọ́n ò tẹ̀lé ni, àwọn governors wa ò tẹ̀lé ni o. Anti-grazing law gbọ́n náà jọ sign ẹ̀ o. Only Ortom àti governor Ondo State, àwọn méjì tó ń tẹ̀lé tí wọ́n ń tẹ̀lé òfin yẹn nìyẹn tó lẹ́tà. Wọ́n bá ti kó màálù kan láàrin ìgboro báyìí, wọ́n lọ auction ẹ̀ dànù ni. Máa ń tẹ̀ wo yìí, ó nìkan ló dúró tán pátápátá. Ohun tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, gọ́fúnà lòun, wọ́n gbọ́dọ̀ paráàlú òun mọ́sẹ́. Wọ́n wá sọ sí nínú kinní yẹn pé òfin èṣù tó ṣe yẹn o, àfi kí ìjọba kó bá káńsù èṣù, kó bá káńsù òfin yẹn, kó dẹ̀ má pe àwọn èèyàn àwọn Fúlàní ajínigbé, kẹ́ ẹ má pè wọ́n ní terrorist onísùmọ̀mí, kẹ́ ẹ má pè wọ́n bẹ́ẹ̀, èèyàn rẹ̀ ni wọ́n
nǹkan ṣe yẹ wọ́n ṣe business tí wọ́n ní pé torí ẹ̀ o then kó má lu màálù àwọn ní gbàǹjo mọ́ ìyẹn tán tíyẹn bá ti kó màálù wọn tán kó kọjá láàrin ìlú ó máa ní kán kó ni ó sì máa lọ lù ú gbàǹjo kíní tó ṣe yẹn wá ń bà wọ́n gidi tààrà bí wọ́n ṣe ń paṣẹ́gè sáwọn ọmọ ìlú ẹ̀ lára lòun náà ń retaliate kíní yẹn ń bà wọ́n náà sọ yìí pé gbogbo màálù tó ń kó gbọ́dọ̀ kó mọ́ kó jẹ́ káwọn máa dánṣẹ́ tó wà wọn wò láàrin ìlú bí táwọn gọ́fúnọ̀sì tiwa tí wọ́n ladúlẹ̀ tí wọ́n jẹ́ kí àwọn Fúlàní máa ṣe nílùú tiwa ń bí irú ọtọ́mù yẹn bá rúlu gbogbo ilẹ̀ Yorùbá kí lẹ́rù kó máa ṣẹlẹ̀ wọ́n ti sá lọ ilẹ̀ Yorùbá mọ́ ń gbà tó yẹ pé àwọn gọ́fúnọ̀sì tiwa màjàmásá lónìí ilé ayé náà fi gbèsè ayé wọn ṣe èmi mo fẹ́ ṣe sùúrù kí n náwó mi o èmi wá náwó ni omi wá ṣèlú o ní wọ́n bá kiri lọ́dọ̀ tiwa ilẹ̀ Yorùbá wọ́n ṣòfin wọn múṣẹ tójú yín báyìí ẹ̀ẹ́dẹ̀ máa rí tí màálù àmà kọjá báyìí kódà tẹ́ ẹ̀ bá ṣọ́ra láàrin express àfikẹ́ park kí àwọn tó ní ọ̀nà kọjá tán first class citizen àwọn number 1 citizen Nàìjíríà Fúlàní àti màálù ẹ̀ àfikọ́ kọjá tán ìgbà ilẹ̀ yẹn àṣẹ máa wá lọ otherwise tẹ́ bá fara gún mọ́tò tí mọ́tò yín bá lè gún màálù wọn pẹ́rẹ́ ẹ yọ sólódùmarè kíákíá sìn wọ́n á dẹ̀ pààyàn gbé tó sì tó ìta ló fẹ́ mú wọn kí lẹ fẹ́ sọ kò sí tẹ́ fẹ́ sọ sí so náà ṣe ń fi gbogbo òfin tó ń fi sílẹ̀ iná ṣe ń fi sílẹ̀ fún wa pé tẹ́ ẹ bá ti meet gbogbo àwọn táwọn ń sọ yìí tí ọtọ́ mò lẹ́nu ọ̀rọ̀ mọ́ tẹ́ ẹ ti kọ́ hospital fáwọn níjọ́ wo ni gbogbo yẹn fẹ́ ṣẹlẹ̀ condition yẹn pọ̀ o they however presented a request to the federal government demanding the establishment of the Federal Ministry of Nomadic Affairs. Yes, all right. Wọ́n ní kí the federal government kó lọ create ministry kan for nomadic affairs pé ministry yóò gbogbo tó jẹ́ màálù àtàdáràn làwọn máa ṣètò lé lórí kí gọ́fìmẹ̀ntì kó dálẹ̀ bẹ́ẹ̀ kó dẹ̀ ní minister yẹn máa jẹ́ minister for nomadic affairs gbogbo tó ń jẹ́ màálù àti darandaran affairs tiẹ̀ nìyẹn torí páwọn ọjọ́ lọ́hùn gbogbo ohun tí wọ́n wá kàkalẹ̀ yìí ṣé ọdún yìí ṣé immediate solution ni wọ́n profile gọ́ọ̀mẹ̀ntì ayé asáré lọ ṣàdáka brabra àdẹ́yà hospital pàpàpà wọ́n yà ṣe grazing pàpàpà wọ́n go which means these people a ti rí lọ́ra wọn wípé wọn ò ṣetán láti dáwọ́ ọbí tán ṣe ìdúró wọn ò dẹ̀ fi bò ta ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì proscribe ta ló yẹ kí DSS gbé ta ló yẹ kí wọ́n lọ ní ẹ̀ lóru kí wọ́n lọ sọ́fíìsì wọn lóru kán lọ destroy ilé wọn àtọ́fíìsì wọn tó bá yẹ pé lóòótọ́ ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ wà sincere Ìgbòho tó sọ̀rọ̀ pé wọ́n pa wọ́n ni wọ́n lọ ká mọ́lé lóru àwọn Miyetti Allah àwọn ṣe tó wọ́n Nàìjíríà nobody talks kò sẹ́ni tó sọ̀rọ̀ kò sí tó ṣẹlẹ̀ everything bá lọ ni wọ́n ń lò gbèsè ayé bó ṣe wọ̀n kódà wọ́n á tún hold wa tó ransom pàápàá wọ́n fún Nàìjíríà condition ẹjọ́ wọn kọ́ gọ́fìmẹ̀ntì ló gbà wọ́n láyé ìdílé tí yóò bá fi sọ pé òkè ibò kọ̀ọ̀rọ̀ ká máa ṣe irúfà eléyìí ẹ jẹ́ káwa náà kú ẹ jẹ́ wò ó kó ní kálukú máa lọ kì í ṣe ṣífẹ́ eléyìí of Ogun State tí mo sọ o àwọn eléyìí Miyetti Allah mo sọ o gbogbo ọ̀rọ̀ ká máa ṣe ẹrú fún àwọn Miyetti Allah yìí ẹ jẹ́ ká kúkú dúró wa jẹ́ ṣé bí nítorí pápá ọmọ olùbọ ni náà ṣe ń sọ kábàkàbà wèrè tó ń sọ lẹ́nu yìí tí bá ṣe pa akọ́mọ olùbọ kí ló kọ̀ wá kọ́ fún gọ́fìmẹ̀ntì Nàìjíríà ní condition tó bá wù wọ́n tó bá pa wá ti di country tiwa abirú jágbàjàgbà rúwo lè Fúlàní wọ́n wá fún wọn condition sí wọ́n ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa ṣe lélẹ̀ bí ẹlẹ́ẹ̀kẹta tó máa ṣe ni there was a time ní last year I could remember vividly bọ́yẹ jáde ńgbà yẹn nìyẹn tí wọ́n béèrè 400 kìíní kan billion agbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì padà fún wọn 200 and something billion wọ́n ní tó bá fẹ́ kí peace reign àfikún san 425 billion as I think adẹ̀gbọ́n pọ́n padà fi 200 plus bẹ̀ wọ́n and who is fooling who
ṣé àwọn yẹn pàtàkì tí ìran Yorùbá ò pàtàkì ni àbí báwo? wọ́n lẹ́sẹ̀ tí wọ́n ṣẹ̀ táwọn lébi tó fi gbọ́dọ̀ sanwó yẹn wọ́n pa Fúlàní. ìjà ṣàṣà tó ṣẹlẹ̀ ní Ìbàdàn jọ́sí dẹ̀ wọ́n ní ẹ̀sàs tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n náà pa Fúlàní. owó ẹ̀mí gbogbo Fúlàní àwọn tó ń pa yẹn wọ́n gbọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ san 425 billion nígbà náà ní last year. Miyetti Allah ti di wọ́n ti sọra wọn dọlọ́run tí wọ́n ń pàṣẹ fún Nàìjíríà bó ṣe wù wọ́n. Gọ́fìmẹ̀ntì Nàìjíríà ò rí nǹkan ṣe sí. DVC UI tẹ́lẹ̀ Deputy Vice Chancellor UI nígbà kan wọ́n ló lọ ṣe sabbatical ní Ọlábísí Ọ̀nàbànjọ University. ó wá ń bọ̀ ó wà ní leave bóyá ó wà leave gbígbà kan ó sà ń lọ sí Ìbàdàn làwọn ẹni táwọn wí làwọn òòṣà ni wọ́n lọ ká mọ́ Gúrú Màràjì ni wọ́n jí bàbá yẹn gbé. àná alánà yìí ni wọ́n ṣe release ẹ̀ látijọ́ Friday. ọmọ òjèrè tí wọ́n kó pẹ̀lú ẹ̀ ó níye tí wọ́n gbà o millions ní bóyá 2 million kan náà fi gbẹ́ nìkọ̀ọ̀kan wọn. èlò náà fẹ́ gbà lọ́wọ́ professor o nílẹ̀ Yorùbá. inú mi dùn pé ọ̀rọ̀ ń kanrú àwọn professor yẹn wọ́n á lè mọ àwọn elite làwọn wọ́n á lè mọ̀ pọ̀rọ̀ táwa ń sọ yìí kì í ṣe pa fi ń dàlúrú because he has enjoyed the efficacy of the soup tí àwọn Fúlàní cook for everybody lọ́wọ́ sí. àwọn tó bá ti taste ẹ̀ tó ti rí how bitter it is wọ́n á lè mọ̀ ń tà ń sọ yìí wọ́n á lè máa rí pé kì í ṣe pàǹdàlúrú we are saying the normal thing tó yẹ ká sọ. not until when the government of the day tí wọ́n bá ṣe normal thing ó bá ṣe o níbi tí president yẹn jókòó sí nígbà tó ń ṣe neck meeting yẹn ta ló yẹ kó arrest immediately kí wọ́n proscribe kankan ní kó lọ kó gbogbo ẹgbẹ́ wọn yẹn. àwọn ẹni idẹ ni wọ́n lé àwọn Fúlàní yẹn dì àwọn náà sponsor àwọn náà kó wọn wọlé àwọn Miyetti Allah yìí ni gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ fọwọ́ ra wọn lọ àná wọ́n bá wọn ṣe neck meeting. I couldn't imagine that. àwọn tí wọ́n sọ Nàìjíríà di nǹkan tí Amẹ́ríkà ń pariwo lé lórí tí UK ń pariwo yóò gbó ní kálukú torí ẹ̀kọ́ àwọn ọmọ wọn kúrò ẹ̀dẹ̀ tún oh God. ní àná wọ́n ṣe neck meeting wọ́n ṣe security meeting lánàá. ẹ jẹ́ ká lọ wo because wọ́n láti sáré convey meeting yẹn láti fi debunk kì í ṣe pé fi debunk láti fi authenticate ni mo lè pè é wípé lóòótọ́ Nàìjíríà ò secure láti fi authenticate but láti wá fìdí ẹ̀ múlẹ̀ fáwọn èèyàn wípé ẹ fọkàn balẹ̀ aka aṣò àwọn security náà sọ̀rọ̀ ńbẹ̀ in fact chief of defence staff òun náà sọ̀rọ̀ ńbẹ̀ pé gbogbo ọmọ Nàìjíríà ẹ fọkàn balẹ̀ aka aṣò torí nǹkan tó ń ṣe yẹn fi hàn wípé lóòótọ́ ni Nàìjíríà ò safe but wọ́n fi hàn wá wípé àwọn ti ń take normal measures láti rí pé àwọn kanta àwọn Fúlàní ṣùgbọ́n ẹ kanta Fúlàní ẹ gba olórí wọn sọ́dọ̀ kó bá yín ṣe neck meeting ṣé bí gbogbo tẹ́ plan níbẹ̀ ló ń gbọ́. ó wá lẹ́nu ọ̀rùn wá fún yín condition wípé kíyà tó yé jọmọ Nàìjíríà mọ́ o káwọn tó yé jí wọn gbé mọ́ o intẹ́ máa ṣe rè. Nigerian government adẹ́ ṣe kí níyẹn mọ́ sọ ẹ lóòótọ́ ṣé àrògò. Now when we now say okay instead of all this rubbish conditions tó ń fún yín kì í ṣe ẹgbẹ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ òyìnbó ló dà wá papọ̀ ẹ jẹ́ ká wá padà síbi tá a wà ká máa bá tiwa lọ jẹ́jẹ́. gbogbo useless conditions àwọn ò lè meet our interest. Allow us to go, free us, let us go. It is there in the constitution that we are free láti lọ anytime pé tá a bá sọ pé àbáyín ṣe mọ́ because gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ is not done anywhere. They are killing our people too much. wọ́n ṣe meeting wọn security meeting oníkálukú wọn sọ̀rọ̀ kó dọ̀ Godfrey Onyema minister for foreign affairs ó náà sọ tiẹ̀ chief of defence staff ó náà sọ tiẹ̀ ẹni tó jẹ́ secretary on security àbíkínọ́pọ̀ ó náà gbogbo wọn lóníkálukú wọn ni wọ́n sọ tiwọn ẹgbọ́n tó sọ mò ń bọ̀.
an emergency meeting of the National Security Council, which was held at the behest of Mr. President. We've just concluded the meeting, and the meeting basically was to discuss recent happenings within the FCT and certain declarations and alerts coming from various quarters, insinuating growing insecurity and threat to security within the FCT and environs. Before I round up, I want to call on the Chief of Defense Staff to say one or two things, and then my colleagues to speak, and then I'll round up. Thank you. CDS. Thank you, sir. Just to also indicate that, as mentioned by the National Security Advisor, to use the opportunity to assure Nigerians that the armed forces, the police, and other security agencies are working around the clock to ensure that lives and properties of Nigerians are protected. And so far, there's no cause for alarm, and Nigerians should go about their normal duties as the armed forces and all the security agencies are well poised to protect them accordingly. Perhaps to use this opportunity to mention that I'm sure some of you may have seen in the media or amongst you that on the 9th of 29th October 2022, Wawa cantonment in Niger State was attacked. And of course, the alertness of the troops led to the neutralization of the attackers and their vehicles that were laden with IED and other items were impounded, and 5 of those attackers were equally arrested. Just to let you know, to use that to let you know of the level of alertness of members of the armed forces, the police, and other security agencies. Thank you. There's a foreign dimension to this issue, as alerts were obviously issued by foreign countries with missions here in Nigeria. Now, the Ministry of Foreign Affairs, as well as the Nigerian Intelligence Agency, have been working very closely and to fully get on top of the situation, but also to engage with our foreign partners. First of all, to mitigate and blunt any threat that there could be from outside the country, but also working with and engaging with the foreign missions within the country to ensure that whatever we do, whatever we say is constructive and should not in any way cause unnecessary alarm and in any way destabilize the country. So just to reassure the country that we are in full engagement with foreign partners and that the security, our security personnel and agencies are fully on top of the situation, and that they're really, as they have said, there's really no cause for alarm, and we want to push more for greater coordination and synergy with also our foreign partners, and make sure that cooperation with them is a constructive one and not an alarmist one. Thank you. Good morning, good afternoon, good morning, gentlemen of the press. Normally, it's unusual for me to speak to the press. I don't do that. But this is, as the Minister of Foreign Affairs has said, has a great deal of foreign dimension, and I'm here to join in supporting what the Minister of Foreign Affairs has said, what the CDS has said, and what the NSA is going to say. And this is to say that Nigerians should actually remain calm. Situation is under control. There is nothing new.
And that, as the Minister of Foreign Affairs has said, we will continue. We will continue to engage our partners in the most constructive way. We are indeed actually expanding, because this is the demand of the situation of the current times, to engage, to expand partnership, foreign partnership, and to work with countries, friends, associates, and to deal with situations, challenges that actually are not common to Nigeria, cross-border issues, and so that our country, our people should remain safe, and our region, and for also global peace and security. Thank you very much. Thank you very much. In rounding up, I would like to first and foremost assure all the citizens of this country that any exaggerated sense of insecurity, any hype about a disintegration of our security forces, intelligence agencies, is unfounded. I want to assure Nigerians that so far the situation has been under control. The intelligence and security agencies have made a lot of arrests. They're evaluating, they're exploiting all the materials in their possession. We are not in the habit of disclosing whatever has been done. But the most important thing is that from the time these stories started emerging until now, about a week to 10 days, you can see that so far the situation has been brought under control. The issue of Nigerians being made to panic is unnecessary. The situation in various areas of the Federal Capital Territory, the situation has been brought under control. And we're trying as much as possible to work with our neighbors and within the domestic situation to work with our foreign partners in a responsible way, without giving the impression that Nigeria is skating on thin ice and we're about to implode. That I would want to dispel any illusion about any heightened sense of insecurity. It is false, it is irresponsible for anybody to give that signal. We're working with our foreign partners in a responsible way, and Nigerians should go about their normal daily undertakings without being put in a situation of fear. Thank you very much. Okay, thank you very much. First question first. Is it the norm for the U.S. to make such a pronouncement? Now, we engaged the U.S. on this, and their response was that they are obliged to put out those kinds of statements, normally travel advisories, but in this case it was an alert, but they said that they are obliged to for their citizens, and that the advice, the alert was really for their citizens, that they do it around the world. As you know, they did it also in South Africa in this particular case. But of course, we are used to U.S. travel alerts, travel advisories, as the DJ NIA drew that distinction between the two. And so they said for them it's a constitutional obligation. So that's their position. And of course, on our side, coming to the next question from Arise about coordination and how. But this also, I think, answers the first question and the second question. We want to, ordinarily would have liked to have been able to coordinate with them, because as you can see, a lot of panic has been spread. So you have to look at the purpose of this kind of an announcement, and then you also have to look at intelligence sharing and the best use
you can make of, shared intelligence, and strike that balance. So the coordination I'm talking about is about messaging, how you get the message across, the narratives that we put out there, and also while at the same time, reassuring, other foreign missions and so forth of the steps that are being taken by our security services and so forth. So in other words, the coordination we look at it as we should all be on the same side. These are our partners. We should all be working together to address common threats and common challenges, and to do that effectively. And I think coming back to that first question, we don't want to take each other by surprise, because then we begin to defeat the purpose, of the whole exercise. Third question was about which foreign partners are we working with. All the foreign partners, all the missions. léraléra ni wọ́n lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun farabalẹ̀ ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn lílọ sí Mecca òun Jerusalem. ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkàwé lókè òkun. ìrọ̀rùn ní pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. o tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. wọ́n ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kánkán. kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road Òkè Ìjẹun Abẹ́òkúta Ògùn State. ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pe +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. ẹ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́. tó ẹ káàbọ̀ padà. wọ́n ti fi dá wa lójú wípé àwọn ká àwọn ṣò, ṣùgbọ́n wọn ò deny pé lóòótọ́ kò sí panic lórí ilẹ̀ ní Nàìjíríà. Now Miyetti Allah wà láàrin wọn o nígbàtí wọ́n strategize and plan lórí àwọn èèyàn tí wọ́n jẹ́ mẹ́mbà àwọn kan. ọ̀gá mẹ́mbà yẹn dẹ̀ wà lórí ìjókòó. ẹjọ́ ṣé lóòótọ́ la serious àbí we are fooling ourselves? ní next meeting let strategize. àwọn security officers wà ń bẹ̀, àwọn head of the security officers, àwọn who is who nínú security Nigeria náà wà ń bẹ̀. Godfrey Onyema ó wà ń bẹ̀, chief of defence staff ó wà ń bẹ̀, ẹni tó jẹ́ special adviser of security ó wà ń bẹ̀, foreign minister state ó wà ń bẹ̀, Muguno wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Wọ́n strategize, but why the president of Miyetti Allah jókòó? ṣé èèyàn máa ń fi ọkà, èèyàn máa ń fi ọmọ kìíní kan sábẹ́ kó gbé ka ni? ìwọ̀n tó ṣe yẹ fluke ni lọ́dọ̀ tèmi rò ó. If it is true they want security to be on this land, wọ́n plan, of course àwọn tí wọ́n dẹ̀ jẹ́ military wa gan wọ́n wà nínú àwọn arábí, because àwọn ni wọ́n kó aṣọ fún àwọn herdsmen yìí tí wọ́n fi operate. Most of àwọn tó dẹ̀ gbéyàn sí aṣọ military náà wọ̀ ṣiṣẹ́, wọ́n wọ aṣọ sójà sọ́rùn náà fi ṣiṣẹ́ sí. You would think they are soldiers nígbà tó bá dá ayé dúró. DVC deputy vice chancellor tí wọ́n gbé yẹn, wọ́n náà sọ pé ìbọn ó pias fìlà ẹ̀ báyìí tí bàbá ò bá dú orí, ṣé wájú orí kọ́ nìbọn yóò bá fọ́ dànù? kí ló kàn wọ́n? àmọ́ yẹn tó ti pa bẹ́ẹ̀ dànù. the same ọ̀nà yẹn tí wọ́n ti gbé bàbá yẹn, ibẹ̀ náà ni wọ́n ti gbé woman kan tẹ̀báran túmọ̀ tó wọlé láti US tó wá ṣe bẹ́rí àmàmẹ́ lẹ́kọ̀ọ́ tó dẹ̀ ń padà lọ sí Ìbàdàn. the same
Gúrú Màrájì yẹn náà ni wọ́n pa sí. Gbogbo ẹ tó bá ti ń wákú tí ò bá rí kó sá lọ gbọ̀nà Ìjẹ̀bú Òde kó gbọ̀nà ọbẹ̀ lọ Ìbàdàn kó wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀, ibẹ̀ ni wọ́n wà. Arábí yẹn wà ń bẹ̀, gọ́fìmẹ̀ntì gbọ́, gbogbo wọn gbọ́. Kódà mo gbọ́ pé Gani Adams gan sọ̀rọ̀ lénìí bóun ti sọ fún gómìnà Ogun State àti Ọ̀yọ́ State pé kán wá nǹkan ṣe síbẹ̀. They all knew that they are there. Wọ́n ti mọ̀ ti pẹ́. There is only that kò sí tó kàn wọ́n nígbà tó hàn tí ìgbé èèyàn tiwọn tó bá ti gbé àbúrò Ṣèyí Mákindé ni tàbí wọ́n gbé ẹ̀gbọ́n Dàpọ̀ tàbí wọ́n gbàbúrò ẹ̀ ni wọ́n á ti wá nǹkan ṣe sọ̀rọ̀. Kódà wọ́n á ti gbọ̀n jìnnìjìnnì lọ Àbújá. Gbogbo àwọn tó sì ń gbé yìí sí kò kàn wọ́n because kì í ṣe èèyàn wọn. Yorùbá ti sọ tẹ́lẹ̀ pé tí aburú bá ṣẹlẹ̀ sáráàlú wọn á nínú bí lọ́ọ́ lù ẹ̀yẹn tó ṣẹlẹ̀ sọ́mọ ọba tàbí ọmọ òjòyè àwọn lè mọ̀wọ́ lù ó. Ọbẹ̀ gbogbo àwa tó sì gbé aráàlú lásán ni wá. Ẹ̀yin tẹ́ ń wò mí àtèmi fúnra mi ní ríjà Fúlàní o. Ara bí yẹn ló bí ṣeréṣeré tó bá gbé yan ẹni bá lọ tó bá dé irrespective of iye tó nǹkan gbà lọ́wọ́ ẹ̀ ajá tó relé ẹkùn tó bọ̀ ni. Àìmọye ẹni lọ tí ò dé mọ́ tádẹ̀ tún gbowó lọ́wọ́ ẹbí ẹ̀ tí wọ́n á tún gbowó. Àwọn yẹn wá dìde sí wọn fún one condition Nàìjíríà tẹ́bà fẹ́ ká gbé yín mọ́ this is what we are doing. DSS ò sí lù sí kan rí àwọn yẹn tí ó yẹ kí màá yẹn kúrò níbi mítìn yẹn ṣá. Ṣó yẹ kó kúrò níbi mítìn yẹn nígbà tó ń ṣe mítìn yẹn tó tiẹ̀ tún lẹ́nu ọ̀rọ̀ láti sọ yẹn síta. Ṣó yẹ kó kúrò mítìn yẹn. A ti rí sentimental of highest order preferential treatment tí wọ́n ń fún ìran kan against ìran kan. Kí Yorùbá wá ṣàyà gbangba lọ bẹ̀ sìn kó náà wá lọ máa sọ orú ọ̀rọ̀ yẹn. Àbáwọn ESN tó ń ṣe ESN lórílẹ̀ Ìgbò káwọn náà wá dìde. Àìpẹ́ yìí ni wọ́n pa ní ó ṣe àmà wọn. Ẹmọ iye èèyàn tó ń pa nínú àwọn ESN. Àwọn yẹn torí pé wọ́n ṣe Fúlàní. Bẹ̀ Fúlàní tó ń fi rẹ̀ hàn páwa tá ń jí yín gbére ẹgbẹ́ wa ló ń jí yín gbé. Ẹ̀dẹ̀ tó wá bọ̀ àwọn yẹn ẹ̀tún entertain wọn. Àwọn yẹn wá ń fún yín condition ẹ̀ fọwọ́ ra wọn lórí. Who is fooling who? Àwọn náà dẹ̀ tó lórí wá ń rí wọn sọ̀rọ̀. They refuse to say anything. I am surprised. They are telling us we are subservient to these people. Ṣé fifth class citizen làwa ni? Kí ni ẹ̀tọ́ tí Fúlàní ní Nàìjíríà tí ọmọ Yorùbá ò ní? Màmá Onítìrì, màmá ẹ̀ náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ insecurity tó ń pariwo l'Àbújá àti nǹkan tó ń ṣẹlẹ̀. Mo fẹ́ ká tẹ́tí ká gbọ́ ọ́díò ni o. Ẹ̀gbọ́n ọ̀kan tí ìyá yẹn sọ táwọn náà sọ lórí ẹ̀. Mò ń bọ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ according to the time. Ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tá a gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022. Pẹ̀lú àṣẹ tí Ọlọ́run náà ti mú wá sí ìmúṣẹ. Kò sí pé bóyá ọ̀rọ̀ irọ́ àbí ọ̀rọ̀ ìtàn. Ọlọ́run ló sọ. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má mú wá sí ìmúṣẹ. Ọba tó ń ṣe ìlérí tó mú ìlérí ṣẹ ni. Ọba tó ń sọ̀rọ̀ tó ń ṣẹ ni. Ọlọ́run kì í ṣe èèyàn láti purọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn láti yí ọkàn ẹ̀ padà. Tó bá jẹ́ èèyàn ló ṣe, a lè máa ní àbúyárọ́. Ó ń ṣe rọ́ o. Ilé Ọlọ́run ló ṣe. Òmìnira Yorùbá 2022 Ọlọ́run ló ṣe. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ló ní gbogbo ògo lé lórí. Iṣẹ́ tó ràn wá òun làwa ń ṣe. A jẹ́ yèdè ni tó rùn látìlẹ́yìn wa. Ṣé má fi sọ́kàn pé àwọn ń tàn wọ́n ń parọ́ fún kíni? Èèyàn máa ń parọ́ fórí ara ẹ̀ ni. Èèyàn á parọ́ fún nǹkan tó jẹ́ pé kò ní benefit fún. Ọlọ́run ní jẹ́ ká rírọ̀ ẹ̀. Náà má jàre o. Eléyìí kò sí rọ́nù ẹ̀. 2022 Ọlọ́run ti mú wá sí ìmúṣẹ. Ó máa wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ á fọkàn balẹ̀.
ṣẹ́rí tó wà lẹ́sìn mo fẹ́ ká jọ fojú wò ni gbogbo ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022 pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa ẹ jẹ́ a jọ fojú wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ lórí security ni tí ẹ bá wò ẹ rí pé ìjọba Amẹ́ríkà ó kọ́kọ́ sọ̀rọ̀ síta ó láwọn ọmọ ìlú òun tó wà ní pàápàá jùlọ Àbújá yí pé kọ́ mọ ibi tán lọ kọ́ mọ ó ṣáà kọ́ gbogbo ẹ̀jọ́ kọ́ ṣáà mójútó ra wọn ni kọ́ wà atalat kọ́ fura kọ́ máa ṣọ́ àgbègbè wọn ìgbà tó sọ bẹ́ẹ̀ ó tún pẹ́ bí ijọ́ mélòó kan ló bá tún bẹ̀rẹ̀ kí àwọn ọmọ nǹkan kúrò kíákíá eré ni irọ́ ni àwọn ọmọ ẹ̀ náà máa bẹ̀rẹ̀ sí ní lọ lóòótọ́ tẹ́ bá dé airport ẹ rí wọn tó ń lọ téèyàn bá ní ìfura tó bá mọ àwọn orílẹ̀-èdè yìí dáadáa at least America o tí wọ́n bá léèyàn ná owó sí security defence surveillance olójú ìlú tó máa beat wọn so tí wọ́n bá láwọn rí nǹkan tí wọ́n wá kìlọ̀ fún orílẹ̀-èdè yẹn tí ò gbọ́ tó wá fi di pé wọ́n ń kó àwọn ọmọ wọn jáde àwọn ọmọ wọn ń lọ ó yẹ ká fura o ó yẹ ká fura lára nǹkan tá a ṣe sọ pé ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nìyẹn ṣé Yorùbá nation ti wà ń sìn èèyàn kan máa kó gìrìgìrì mọ́ wa ni ká má rí Ọlọ́run ní jẹ́ ká ara burú ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ìyanu ti ṣẹlẹ̀ a rí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ a rí pé ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀ ṣùgbọ́n ètò jẹ́ pàtàkì jùlọ nǹkan tó bá fi lè mú kí àwọn ìlú tó ń pera wọn ní number 1 ní àgbáyé tó ní ìgbàgbọ́ pé alágbára làwọn Ọlọ́run ló ń jẹ́ alágbára Ọlọ́run ló ní gbogbo agbára tó fi lè máa sọ pé àwọn palẹ̀mọ́ ẹrù àwọn kúrò ní Nàìjíríà àwọn kúrò ní Àbújá káwọn ọmọ Yorùbá náà ká dìde ká ní ìfura ká dẹ̀ palẹ̀mọ́ tiwa náà sílẹ̀ ṣe rí ṣe mọ̀ pọ́n tí ń sọ bí òwe wọ́n ń sọ lóríṣiríṣi tá a bá padà tóníkàkù lọ ń wo oríṣiríṣi àwọn tó ti sọ̀rọ̀ lọ́tún tó sọ̀rọ̀ sósì ṣe rántí nǹkan tí General Theophilus Danjuma sọ nígbà kan ṣe rántí nǹkan tí gọ́vnà Benue Otom sọ nígbà kan ṣe rántí èyí tí Arufai fúnra rẹ̀ tó jẹ́ Fulani tó tiẹ̀ jẹ́ pé òun ló ń pe ogbon kiri ṣe rántí tó sọ wípé àwọn tó wà ní state òun wọ́n ti fẹ́ gba state mọ́ òun lọ́wọ́ o wọ́n ti ń ṣe. lágbára Ọlọ́run nítorí àsìkò a máa dìdí post full version màmá onítìrí ọ̀rọ̀ tí wọ́n sọ a dìdí post full version ẹ̀ ẹni tó bá ní interest kẹ́ ẹ wò lẹ́yìn tá a bá post ẹ máa rí tá a máa post òun náà full version bákan náà ni pé ẹ̀yin ọmọ òun ọmọ olówó òdùrú ọmọ ajígbéṣeré ní ìjẹta tí mi bá ṣí ọjọ́ sátọdé ó ní olówó tuntun ó ní wọ́n fi jẹ nílùú Òwu BGI TV náà wà bẹ́ẹ̀ live and direct kílẹ̀ tó ṣú lẹ́nìí ẹ rí bí ọ̀hún ṣe rí gbogbo ń tá a bá bọ̀ láti bẹ̀ ẹ rí tí a post ẹ̀ lẹ́nìí ọmọ olówó kárí ayé tẹ́ ẹ bá ní interest inú ẹ̀ àti ọmọ Ẹ̀gbá tó bá ní interest àtọmọ Yorùbá tẹ́ ẹ bá ní interest inú ẹ̀ kí ẹ wo bí ibẹ̀ ṣe rí ìgbàdé bàbá àti ìgbé ọ̀pá àṣẹ fún olówó kọ̀ọ̀gùn èrè olówó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ kò tí létà bóyá ìkẹta àbí kẹrin tí wọ́n jẹ lówó lágbára Ọlọ́run ọba kílẹ̀ tó ṣúlẹ̀ ní ẹ̀rì wò lórí ìkànnì BGI TV lágbára Ọlọ́run tó bá a ṣe ń lọ bá a ṣe ń sọ lọ ìyá Dúpẹ́ Onítìrí ẹ máa retí a post full version torí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn fún gbogbo ọmọ Yorùbá wọ́n pè wá sákìyèsí bó ṣe yẹ ká ṣọ́ra sí pàápàá jùlọ lọ́sẹ̀ rí lọ́wọ́ yìí
tí irú ìkéde báyìí bá ti wá ní tó dáa jù gbogbo bí tèrò máa pọ̀ sí lẹ́ẹ̀kan ṣo náà yín tẹ́ máa ń lọ club ẹ ṣọ́ra lọ́wọ́ yìí láti máa lọ rú ẹ̀ torí pé àwọn ará bí kò síbi tí wọ́n ti lè jà lọ́wọ́ yìí kò dẹ̀ sílùú tí wọ́n ò sí àtilẹ̀ Yorùbá o àtilẹ̀ Ìgbò àtilẹ̀ Haúsá kò síbi tí wọ́n ti operate kò sí tó kàn wọ́n business làwọn ń ṣe ó mà ṣe o ẹ̀rọ mà kù sílùú àìlọ́bẹ̀ o tó bá jẹ́ pé ìlú tó lófin ni irú mìíyẹ́ tí aláì wọ́n ti proscribe wọ́n ti gbé wọn ti pẹ́ wọ́n ọ̀dẹ̀ tún fi bò wọ́n hide wọ́n jẹ́ káyé mọ̀ páwọn làwọn wà nínú ìgò táwọn jẹ́ jíìn wọ́n jẹ́ káyé mọ̀ páwọn làwọn wà lábẹ́ àwọn táwọn jégún wọ́n jẹ́ kí Nàìjíríà mọ̀ páwọn gan làwọn jẹ́ Fúlàní tó ń jiyàn gbé wọ́n wá fi condition sílẹ̀ Nigeria government náà dẹ̀ ń wò wọ́n ó mà ṣe o ẹ̀yin tẹ́ wájú lórí ilẹ̀ Yorùbá ẹ̀yin náà dẹ̀ máa wò báyìí ṣá nítorí pé ẹ wà nípò kan àbí kejì ẹ máa wò ẹ ní sọ̀rọ̀ níjọ́ kìíní àná bíbí ẹ tí àlà náà ṣe ń tún kòkò mọ́ wa rì sẹ́ẹ̀ tẹ́bà fẹ́ káwọn palẹ̀ Yorùbá run lọ sanwó Yorùbá ti pa Fúlàní tó pọ̀ wọ́n ti pa ìjọ nígbà tó máa sọ̀rọ̀ fún ọ̀dà kan ní wọ́n dẹ́ra kìíní kan mo dá wọn lóhùn gbà ẹ̀ pé tí kì bá ṣe pé wọ̀ sí kan náà local state yìí lásán kì í ṣe 1 million náà ti padà mọ́ ókè ẹja ní 1000 kì í ṣe 1000 èèyàn náà ti jí gbé ká tó wá sódò ká tó sọ Èkó ká tó sọ Ọ̀yọ́ ká tó sọ Ọ̀ṣun ká tó sọ káàkiri ilẹ̀ Yorùbá mélòó ni wọ́n ti pa mélòó náà ti gbé pẹ̀lú ẹ̀ náà wọ́n gbowó mi mọ́ wọn lọ fún wọn lówó ṣáríkà adẹ̀gbé wá sí program àkútó imagine yẹn tí ara ti wá before now before the emergence of this government who knows me yẹn tí ala wọ́n gbà kan ti rí pé èèyàn wọn ló wà ń bẹ̀ àwọn náà lẹ́nu ọ̀rọ̀ wọ́n bẹ̀ sí ní pàṣẹ wọ́n pa kúkúrú wọ́n pa gúgú wọ́n pa obìnrin wọ́n pa ọkùnrin bó ṣe wù wọ́n ta ló bí wọn kú tẹ́lẹ̀ ìbàjẹ́ péjọba yìí serious pẹ̀lú security wa ni kí wọ́n kọ́kọ́ dà wọ́n mì tó nọ́mà síta bẹ́ẹ̀ bá rí Fúlàní kan tó ṣe pé ẹ kọjá sí gbogbo onúgbó ilẹ̀ Nàìjíríà pàtẹ́ bá ti rí ẹ̀fúta yìí ń bọ̀ dànù ẹ bá rí pé kò bá má escalate ibi tó escalate bẹ́ẹ̀ tẹ́ aṣọ olóyìnbó kan á ní bẹ̀tẹ̀ abọ́tẹ̀ adẹ àwọn ní àti bẹ̀rẹ̀ àtòpin ọ̀nà wà ń bẹ̀ òun ló fà á ló fi jẹ́ pé a lẹ́nu ọ̀rọ̀ àfi kọ́ lọ ń ṣàánú wa kọ́ lọ ń gbà wá o torí bí tó ń bọ̀rọ̀ yìí bọ̀ yìí ọ̀dà gbogbo condition tí wọ́n kọ sílẹ̀ yìí èwo ló sáré jẹ́ immediate measures immediate solutions inú ẹ̀ long term project ni tó ń béèrè so they are telling us indirectly wípé in the next 2-3 years 5 years àwọn ṣì operate lọ until tí Nigeria government bá ṣe grazing tó bá kọ́ hospital tó bá ń jọ̀wọ́ náà fẹ́ parí gbogbo àwọn yẹn tí pààyàn máa fi tó tí pípààyàn máa fi stop till when kò ń ṣẹjọ́ wọn o kò kí ń ṣẹjọ́ wọn Ọlọ́run má jẹ́ ká tẹ́ ní ti ìkà Ọlọ́run má jẹ́ àfi kàṣọ lórí ṣebọ́ ọmọ Yorùbá wà ní ìjọba wọn kí náà ṣe sí kan jẹ́yàn mẹ́wàá gbé kan parọ́ pẹ́ nìkan náà gbé ni wọ́n bá kiri àbíkẹ́ tí ẹ̀ fi léde pé bíbá bá wọn nírọ́lẹ̀ ń pa fọ́sàlám lẹ̀ ń bú kiri àwọn tá a dẹ̀ fi ṣe governors àwọn náà dákẹ́ wọ́n wò ọ̀tọ́mùlẹ́rí tí wọ́n àtàkì yẹn satanic law tó ń ṣe satanic I couldn't imagine that because ní tí bá yẹn ṣe ń bà wọ́n gidi gan wọ́n náà change owó láìpẹ́ yìí Gumi sọ pé tíjọba Nàìjíríà bá dán wò tí wọ́n bá change owó yẹn tó bá dán wò pẹ̀rẹ́ ó ní kò sí problem ó nítorí owó tó change yẹn sì ó náà ti bá àwọn àrógó ó ní wọ́n ti bá owó tó wà lọ́wọ́ àwọn Fúlàní tó ti store pamọ́ náà ti bàjẹ́ nìyẹn ó ní Fúlàní will now start asking for or demanding for dollars as ransom tó bá jẹ́ lóòótọ́ Nigeria government change owó ó ní they will now start asking for dollars tó bá jíyàn gbé sí dollars náà máa wá béèrè ọ̀tọ́ mú sọ bẹ́ẹ̀ confidently
àwọn tí wọ́n wà nídìí jíjìyàn gbé yìí fira wọn hàn páwọn ni wọn ọ̀dẹ̀ bẹ̀rù ẹ̀ẹ́dẹ̀ gbé wọn. ìkejì ọ̀tọ́mútọ́ná gbé látijọ́ ìkílẹ̀ gbọ́ tó tún ṣẹlẹ̀ sí mọ́. ọlọ́run á ṣàánú wa ọmọ Yorùbá ẹ jẹ́ ká lajú o. gbogbo ẹ̀yin tẹ́ ṣì wà lórí wípé n tá à ń sọ yìí ìsọkúsọ ni ẹ jẹ́ á lajú wa. ẹ jẹ́ káwa náà ò jókòó ká ronú pé ṣé lóòótọ́ bó ṣe yẹ kó máa lọ rèé. ọlọ́run ò ní ṣe ẹran wa lẹ́ran yẹ̀pẹ̀, ọlọ́run ò ní fẹ́ràn wa yí yẹ̀pẹ̀ o. ọlọ́run ò ní jẹ́ kí Fúlàní jí wa gbé, àní kó sọ́wọ́ wọn, àní ríjà wọn o. ẹ béèrè lọ́wọ́ àwọn tó jíjà wọn. Yorùbá ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ láéláé kò ní bá wọn kọ́ba kò so mọ́. ẹni bá ríjà wọn rí àní rí lágbára ọlọ́run láyọ̀. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. ẹ jẹ́ ká forí korí. gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin òmìnira la fẹ́. ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. kéku lè ké bí eku. ẹyẹ lè ké bí ẹyẹ. a ò fẹ́ ní kẹ́ni lọ kàdá dúró la fẹ́. olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. àló ti tó gẹ́ a ò ṣe mọ́. ìrẹ́nijẹ́ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. a fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. a ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà ní ẹ máa lọ. ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. bíbani ní nǹkan oko jẹ́ dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. a kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.